The immediate past governor, Boyegaoye Tola, is also favorably disposed to genuine and authentic reconciliation. It will be recalled that the former Speaker, Right Honorable Najim Salam, had at a news conference announced the dissolution of the top tendency with a disclosure that it has the blessing of the patron of the top, Obenra Farebeshula, the Minister of Interior. Director General of Osun State Broadcasting Corporation, Mr. Rashid Folarinmi, has expressed gratitude to Governor Ademola Adeleke for creating an enabling environment for the corporation to strive. The Director General, who spoke at the flag-off of OSBC Father Christmas show, called on the people of Osun State to celebrate the Christmas moderately. Olaide Adegbenro now report. Ilé Àwíyé Òkè Baálẹ̀ Òṣogbo played host to royal fathers, management and staffs of OSBC children who all converged for the 2022 OSBC Christmas Carol celebration. The program, 30th of its kind, was aimed at celebrating the birth of Jesus. In his welcome address, Director General of Osun State Broadcasting Corporation conglomerates, Mr. Rashid Folarinmi, said that Christmas is all about love, and the only way we can make our country great is by loving one another. Mr. Folarinmi maintained that the station will continue to ensure balance and objectivity in all its reports, urging the public to keep patronizing OSBC. Senator representing Osun East, who doubles as the chairman of the occasion, Senator Francis Fadaunsi, represented by Professor Mrs. Adejumoke Aderemi, congratulated the OSBC conglomerate for yet another celebration of the Christmas Carol Party. While speaking on the occasion, the special guest of honor, Mrs. Abosede Bamigboye, enjoined everyone to inculcate tolerance and peaceful coexistence in the state at large, as living in love will help extinguish flame of hatred. Chairperson OSBC Christmas Committee, Mrs. Adetutu Odekunle, appreciated everyone present and all management and staffs of OSBC. Royal fathers who graced the occasion were the Elekusa of Ekusa, Oba John Makanjuola, and Agbaikun of Obadimu, Oba Michael Olakitan. High point of the event were Christmas Carol Parade, scripture reading, sermon, and presentation of gifts to the children by Father Christmas. For OSBC News, this is Olaide Adegbenro reporting. That ends the state news on OSBC TV. Please join us for the evening news at 5. Good evening. Really worth the effort after hunting them down. The rare times lions have found a way to hunt down the honey badger, this will probably be a lesson for other honey badgers. The lion can kill it if it chooses to confront the lion. Do you think lions spare honey badgers because they don't offer much in terms of nutritional value? Or is it because they are afraid of the honey badger? Honey badgers are known for their strength, ferocity, and flexibility. They can savagely and fearlessly attack almost any species.
They can even repel much larger predators like lions and hyenas. Its effective self-defense weapon is the long claws and extremely sharp teeth. Even large species such as lions and leopards still have to be careful when confronting honey badgers. On the wild savanna of Africa, a hyena is watching a chase between a lion and a honey badger. The honey badger ran up and threatened the lion. Although it does not attack, it is not afraid of predators such as large male lions. The lion is a powerful predator with sharp teeth and claws on the grasslands of Africa. A hyena was bitten savagely by a lion's cheek. Although the lion spared it, that wound could ẹ káàsán ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ yìí sẹ́nitọ́ Adémọ́lá Adélékè ti rọ àwọn èèyàn ìpínlẹ̀ yìí láti túyáyá jáde dìbò fẹ́gbẹ́ òṣèlú PDP lásìkò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ lọ́nà tó pín yóò fi dé bá àwọn ìpèníjà tí orílẹ̀-èdè yìí ń kojú. Gómìnà Adélékè pàrọwà bẹ́ẹ̀ níbi ètò ìpolongo ìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé lọ́ṣogbo tí ṣolú ìlú ìpínlẹ̀ yìí. Abdulrahim Adékìlẹ̀kùn lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀ látẹnu Abọ́sẹ̀dé Àlóńgẹ́. láti kí àwọn àlejò tó wá láti tìbútòrò orílẹ̀-èdè yìí káàbọ̀ síbi ètò ìpolongo ìbò ààrẹ fún Àtíkù Òkòwà. Sẹ́nẹ̀tọ̀ Adélékè rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti tún dìbò fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party kó kún kẹ́kẹ́ lásìkò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. Ó bẹnu àtẹ́lù báwọn nǹkan amáyédẹrùn ṣe ti dẹnu kọlẹ̀ yíká orílẹ̀-èdè yìí tí kò sì sí ààbò fẹ́mi àti dúkìá aráàlú mọ́, èyí tó ti mú kọ́pọ̀lọpọ̀ àwọn okòòwò kú sọ́nà bí èéfín. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò náà, olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP tó tún ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ilẹ̀ yìí Alhaji Atiku Abubakar tígbákejì rẹ̀ tí wọ́n jọ ń díje wà pẹ̀lú rẹ̀ gbóríyìn fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún bí wọ́n ṣe fìbò wọn bí ẹgbẹ́ òṣèlú alábùradà padà sórí àga àkóso ìjọba ìpínlẹ̀ yìí. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olùdìbò nípínlẹ̀ yìí pé kí wọ́n fi ìbò wọn sí òun lẹ́yìn lásìkò ìdìbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. Nígbà tó náà sọ̀rọ̀, aya olùdíje fún ipò ààrẹ yìí tó tún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun Hajiya Títí Abubakar ṣàpèjúwe ọkọ rẹ̀ bíi Fúlàní tọ́rọ̀ ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí jẹ́ lógún. Ó ní táwọn aráàlú bá dìbò fún ọkọ òun, iṣẹ́ yóò wà lọ́pọ̀ yanturu fáwọn tó ń wáṣẹ́, bẹ́ẹ̀ làwọn iṣẹ́ ìdàgbàsókè yóò gba ìgboro kan táwọn iléeṣẹ́ ńláńlá yóò sì bẹ̀rẹ̀ sí lálẹ́ hù jákèjádò ilẹ̀ Nàìjíríà àti pé ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà yóò jọba nígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí. Àtíkù ló mọ̀nà, Àtíkù nìkan ló lè ṣe é. Nígbà ẹ̀yin ọmọ Ọ̀ṣun, mo ní kẹ́ wá gbé mi lárugẹ, ẹ wá gbé mi lárugẹ, ẹ má jẹ́ kójú tì mí lé ọkọ mi, ẹ má jẹ́ kọ́kọ́ mi sọ fún mi wípé
kò tán díẹ̀ náà pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀ díẹ̀ tó sọ fún mi pé àwọn èèyàn ẹ pé wọ́n dúró tì mí gidigidi wọ́n ti sọ fún yín pé tí ẹ bá dìbò fún Àtíkù ìmọ́lẹ̀ lẹ dìbò fún torí ìmọ́lẹ̀ àtàtíkù lọ́jọ́ máa ń ṣiṣẹ́ pọ̀. nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ wọn alága ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí ọ̀mọ̀wé Iyorchia Ayu sẹ́nitọ̀ Bukola Saraki gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwa Alhaji Shuaib Oyedokun àtàwọn míì rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti dìbò fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party lásìkò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. Ibi ètò ìpolongo ìbò yìí ni wọ́n ti kí ọ̀nàrẹ́bù Lásán Yusuf káàbọ̀ padà ságbo ẹgbẹ́ òṣèlú alábùradà. Àbọ̀sẹ̀dé Alúngẹ̀ fún iléeṣẹ́ Osbc. ẹ̀wẹ̀ olùdíje fún ipò ààrẹ ilẹ̀ yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Atiku Abubakar ti ní òun díje fún ipò ààrẹ ilẹ̀ yìí láti gba orílẹ̀-èdè yìí kalẹ̀ lọ́wọ́ onírúurú ìpèníjà tó ń kojú. Oníròyìn iléeṣẹ́ yìí lọ́fíìsì gómìnà Ibrahim Adékílékún fàbọ̀jẹ́ ni pé gómìnà Adémọ́lá Adélékè ló darí òdíje fún ipò ààrẹ ẹgbẹ́ PDP tó lè díje fúnpò igbákejì rẹ̀ gómìnà Ifeanyi Okowa alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP Iyorchia Ayu àtàwọn èèkàn míì nínú ẹgbẹ́ ọ̀hún bá kọ̀wọ́ rìn lọ ṣe kádìpẹ́ lórí sáwọn orí adé nípínlẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ àtúpalẹ̀ ìròyìn rẹ̀ látẹnu Àbọ̀sẹ̀dé Alóńgẹ́. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ilẹ̀ yìí Alhaji Atiku Abubakar ló kó ikọ̀ náà sòdí níbi tá a ti rí igbákejì rẹ̀ tí wọ́n jọ ń díje dókítà Ifeanyi Okowa alága ẹgbẹ́ òṣèlú alábùradà lórílẹ̀‐èdè yìí sẹ́nitọ̀ Iyorchia Ayu àwọn gómìnà tẹ́lẹ̀ rí nínú èyí tá a ti rí ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá àti dókítà Bukola Saraki pẹ̀lú àwọn míì tìlù tìfọn pẹ̀lú ẹwà àṣà ilẹ̀ Yorùbá làwọn agbáṣàgà fi kí wọn káàbọ̀ sí ààfin Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Nínú ọ̀rọ̀ rẹ̀ láàfin Ọ̀ọ̀ni Alhaji Atiku Abubakar ṣàlàyé pé òun díje fún ipò ààrẹ ilẹ̀ Nàìjíríà lọ́nà àti ra ògo tó ti nu ilẹ̀ yìí padà kétò ọrọ̀ ajé sì bùyàrè. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè ti fi dá àwọn olùdíje ọ̀hún lójú pé ẹgbẹ́ òṣèlú PDP làwọn èèyàn ìpínlẹ̀ yìí yóò dìbò fún lásìkò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Sẹ́nitọ̀ Adélékè wòye pé àwọn èèyàn orílẹ̀-èdè yìí kò ní gbẹ́kẹ̀lé kankan mọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC látàrí bẹ́gbẹ́ náà ṣe ti já wọn kulẹ̀ ní gbogbo ọ̀nà. Èyí ló sì mú káwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fìbò gbé ẹgbẹ́ òṣèlú PDP wọlé sípò gómìnà lóṣù keje ọdún yìí. Ọ̀ọ̀ni ti Ifẹ̀ ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì wúre fẹ́gbẹ́ PDP pé àwọn olùdíje rẹ̀ yóò jáwé olúborí nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ ló jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ fẹ́gbẹ́ òṣèlú alábùradà. Láti Ilé Ifẹ̀ níkọ̀ yìí ti kọjá sílùú Iléṣà níbi tọ́wọ́ òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà ọba Gabriel Adékúnlé Arúmọláràn ti gbàdúrà fólùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ PDP tíyàwó rẹ̀ Hájì Àtìtì Abubakar wà pẹ̀lú rẹ̀. Alhaji Atiku Abubakar ṣèlérí fáwọn èèyàn ilẹ̀ Ìjẹ̀ṣà pé tí wọ́n bá fìbò gbé òun wọlé gbogbo ohun tí wọ́n ń pòǹgbẹ rẹ̀ lòun yóò ṣe fún wọn. Láti Iléṣà ààfin Àtaọ́jà tilẹ̀ Òṣogbo níkọ̀ ìpolongo ìbò PDP yìí gúnlẹ̀ sí níbi tọ́ba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròyè kejì ti ṣe wọn ní máa wọlé máa rọra. Orí adé yìí fi dá ikọ̀ náà lójú pé gbọ̀ngbọ̀n lòun wà lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ló rọ Alhaji Atiku Abubakar pé tó bá dórí ipò ààrẹ tán kó má yan ẹ̀yà kankan nípọ̀sìn àmọ́ kó jẹ́ ààrẹ fún gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè yìí. Nígbà tó ń fèsì Alhaji Atiku Abubakar jẹ́jẹ́ pé ìjọba ẹgbẹ́ òṣèlú PDP tó ń fẹ́ darí yóò ṣàtúnṣe sí gbogbo kùdìẹ̀kudiẹ tó wáyé lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ APC látọdún 8 sẹ́yìn. Àbọ̀sẹ̀dé Alóńgẹ̀ fún iléeṣẹ́ Osbc. Lẹ́yìn tí ikọ̀ kan tá a mọ̀ sí the Ọ̀ṣun Progressive Top nínú ẹgbẹ́ òṣèlú APC kéde títú ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ ká, ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ìtọ́jú mọ̀ pé ó ti ṣetán láti làjà láàrin ara àwọn lọ́nà tí àlàáfíà yóò fi jọba nínú ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀ṣun. Àtẹ̀jáde kan tádélé alága ẹgbẹ́ náà Sòókò Tájù Láwà fi síta nílùú Òṣogbo yòǹbó ọkàn akin àwọn adarí àtàwọn ọmọ ikọ̀ tọ́ọ̀pù fún bí wọ́n ṣe ṣetán
láti fààyè gba ohun tí yóò jẹ́ kẹgbẹ́rẹ́sẹ̀ walẹ̀ gẹ́gẹ́ bí adelé alága ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ṣe wí. Gómìnà àná nípínlẹ̀ yìí ọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá náà nífẹ̀ẹ́ sí ìfikùnlukùn àti ìlàjà tó tinú wá. A rántí pé ṣáájú lábẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ yìí nígbà kan rí ọ̀rẹ́bù Najim Salam ti kéde níbi ìpàdé oníròyìn kan pé ikọ̀ top ti tú ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ ká, èyí tó ní ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún ikọ̀ náà títún ṣe mínísítà fọ̀rọ̀ abẹ́lé ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá mọ̀ sí. Olùdarí àgbà iléeṣẹ́ OSBC ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí ti mọrírì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè fún bó ṣe fààyè gba iléeṣẹ́ OSBC láti nàyẹ́. Ọ̀gbẹ́ni Fọlárànmí tó fẹ̀mí ìmoore hàn bẹ́ẹ̀ lásìkò tó ń ṣíde ayẹyẹ àfihàn bàbá kérésìmesì iléeṣẹ́ yìí rọ àwọn èèyàn ìpínlẹ̀ yìí láti ṣọdún kérésìmesì níwọ̀ntúnwọ̀nsì. Ọláìdé Fagbinró lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀. Ilé àwíyé òkè baálẹ̀ Òṣogbo gbàlejò àwọn orí adé àtàwọn ògo wẹrẹ tí wọ́n péjú fún ti ìṣíde àfihàn bàbá kérésì iléeṣẹ́ OSBC fún tọdún yìí. Erédé àgbékalẹ̀ ètò náà ni láti ṣàjọyọ̀ ìbí Jésù Kristi. Nínú ọ̀rọ̀ ìkíní káàbọ̀ rẹ̀ olùdarí àgbà iléeṣẹ́ yìí ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí ṣàlàyé pé ohun tọdún kérésìmesì wà fún ni ìfẹ́ àti pé ọ̀nà kan gbòógì tí orílẹ̀-èdè fi lè di ńlá ní fífìfẹ́ hàn síra ẹni. Ọ̀gbẹ́ni Fọlárànmí tẹnumọ́ pé iléeṣẹ́ OSBC kò ní tẹ́tì nípa jíjábọ̀ ìròyìn tí kò lábùlà fáráàlú nígbà tó rọ àwọn èèyàn láti máa gbọ́ kí wọ́n sì máa wo iléeṣẹ́ yìí kí wọ́n tó máa ṣonígbọ̀wọ́ ètò lórí rédíò àti tẹlifíṣàn iléeṣẹ́ yìí. Aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn Ọ̀ṣun nílé aṣòfin àgbà ilẹ̀ yìí tó tún jẹ́ alága ayẹyẹ náà Sẹ́nẹ́tọ̀ Francis Fádáhùnsí ẹni tí ọ̀jọ̀gbọ́n Adéjùmọ̀kẹ́ Adérẹ̀mí ṣojú fún kí iléeṣẹ́ OSBC kú oríire ojú tó rọ́dún. Nínú ọ̀rọ̀ ẹni àyẹ́sí pàtàkì níbi ètò ọ̀hún arábìnrin Abọ́sẹ̀dé Bámigbóyè ó rọ gbogbo èèyàn láti ní ìpamọ́ra fún ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà àwùjọ. Alága ìgbìmọ̀ tí iléeṣẹ́ OSBC gbé kalẹ̀ fọdún kérésìmesì àtọdún tuntun arábìnrin Adétutù Ọdẹkúnlé mọrírì gbogbo àwọn tó péjú ìgbìmọ̀ aláṣẹ àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí. Lára àwọn orí adé tó péjú ni Elékùṣà àti Èkùṣà ọba John Mákànjúọlá àti àgbà ẹkùn ti Ọbádìímú ọba Michael Ọlákìtàn. Lára ohun tó wáyé ni àkànṣe orin kérésì àyọkà láti inú ìwé mímọ́ ìwàásù àti bí bàbá kérésì ṣe fáwọn ògo wẹrẹ lẹ́bùn. Àwọn olùgbé Òṣogbo ti rọ àwọn aláṣẹ tọ́rọ̀ kàn láti gbé òkú ọkùnrin kan tí kò sẹ́ni tó mọ̀ dojú kúrò lójú ọ̀nà fásitì ìpínlẹ̀ Ọ̀ṣun nítòsí ibùdó àwọn ológun ojú òfurufú tí iṣẹ́ ti ń lọ lọ́wọ́ lórí rẹ̀ lójú ọ̀nà Ìbòkun s'Òṣogbo. Àwọn tó bá kọ́ iléeṣẹ́ yìí sọ̀rọ̀ lábẹ́ aṣọ ṣàlàyé pé láti bí ọjọ́ 5 sẹ́yìn ló kó ọkùnrin ọ̀hún ti wà lójú ọ̀nà ọ̀hún èyí tí wọ́n ní òórùn rẹ̀ ti gbalẹ̀ kan. Ọlùchí àmọ̀dá lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀. Inú fún àyàfu làwọn èèyàn tó gba òpópónà tó lọ sí fásitì ìpínlẹ̀ Ọ̀ṣun nítòsí ibùdó àwọn ológun ojú òfurufú tíṣẹ́ ń lọ lọ́wọ́ lórí rẹ̀ lọ́nà Bọ̀rẹ̀dùn Ẹgbẹ́dá ojú ọ̀nà Ìbòkun Òṣogbo fi ń lọ tí wọ́n ń bọ̀ látàrí òkú ọkùnrin kan tí kò sẹ́ni tó mọ̀ dojú tó wà lójú ọ̀nà náà èyí tó òórùn rẹ̀ ti gbalẹ̀ báyìí tó sì lè ṣàkóbá fún ìlera àwọn èèyàn táwọn tọ́rọ̀ kàn kò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ. Ikọ̀ ìròyìn iléeṣẹ́ yìí tó kàn sí agbègbè náà múròyìn bọ̀ pé ibi tó kù ọkùnrin ọ̀hún wà jìnnà díẹ̀ sí ibi táwọn èèyàn ń gbé àti pé bí ibùdó ìdalẹ̀sí níbi tó kù náà wà rí pẹ̀lú bí òkìtì ìdọ̀tí ṣe pọ̀ níbẹ̀ bìbà. Díẹ̀ lára àwọn tó bá ikọ̀ ìròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀ lábẹ́ aṣọ rọ àwọn lájọ ìjọba tọ́rọ̀ kàn láti wá gbé òkú ọkùnrin náà kúrò látàrí àkóbá tó lè ṣe ìlera ẹ̀dá. Nígbà tó ń sọ̀rọ̀ gíwá àjọ tó ń so ẹ̀gbẹ́ ìdọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ọmọ ọ̀gbẹ́ni Oyèwọlé Ọládọ̀ṣù mo dáwọn aráàlú lójú pé àjọ òun yóò gbé ìgbésẹ̀ tó yẹ. Ó rọ àwọn aráàlú láti má ṣe jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn àjọ míì di sírú ìṣẹ̀lẹ̀ yìí. tó bá jẹ́ lórí àdúgbò bí tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀ dandan nìkan gbé ìgbésẹ̀ láti lọ bá àwọn ọlọ́pàá tàbí àwọn civil defence kí wọ́n ṣàlàyé fún wọn.
ojúṣe tiwọn ni láti wá síbẹ̀ ṣé kìí ṣe pé bóyá wọ́n yọ nǹkan lára ẹ̀ ṣé kìí ṣe pé bóyá wọ́n lù ú ṣé kìí ṣe pé wọ́n ṣaládàá ṣe àbójábọ́ ni àwọn ni wọ́n máa ṣe ìwádìí wọn lẹ́kùnrẹ́rẹ́ yẹn ló máa jẹ́ dọ́kúmẹ́ǹtì tí àwọn wọléwọlé wa máa lò ní agbègbè yẹn. bákan náà lọ́gá àjọ máa bẹnu àtẹ́lu báwọn èèyàn ṣe máa ń dalẹ̀ síbi tí kò yẹ bí ojú àgbàrá àtojútò pẹ̀lú àrọwà pé káwọn èèyàn jáwọ́ nínú ṣíṣe bẹ́ẹ̀. ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti àkókò ìyàgò 5 kọjá ìṣẹ́jú 15 ní kẹ́ẹ̀tún pàdé wa nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín ǹjẹ́ títí ìgbà náà ẹ kú kalẹ̀. So if goat eats back of yam, peels of yam, and drink water, dog eats bone and drink water, what do plants eat? Yams. Plants, what do they eat? Yam now. What did you say? Yam. Plants eat yam. Plants eat yam. Oh my God. Thank you for your time. Goat eats back peels of yam and drink water. Dog eats bone and drink water. What do plants eat? Plants eat. Go and ask your grandfather. They make use of oxygen now. Oxygen. Huh? You are a disappointment. So yeah, like we see now, goats eat peel of yam, peel of cassava, and drink water. Dog eats their indomie and meat, bones specifically. So what do you think plants eat? Plants. I think it's normal natural resources. They eat normal natural resources. Okay. If goat eats peel of yam and cassava, what do plants eat? What? Plants. What do they eat? Plants. Yes. Water. Oh, what will they? They eat water. Oh, okay. Eat water, abi. Openeka mukulumaga oprana.
You know, the way we have our hand, we have our leg, we have our eye, face. So where is your mind located? The mind is not located anywhere. Mind is abstract, actually. Mind is abstract. Wow. No, don't be shy. You know where your hand is, where your eyes is, where your ear is. So let me ask you, where is your mind? Mind. This is my mind. Where is your mind? Is there? Where? Mind. Yes, where is it located? My mind. It's inside my body. Your mind is inside your body? Yes. Oh, okay. Provoke me to anger. lọ́tún lọ́sì bọ́dún kérésìmesì ṣe ń súnmọ́ ìgbìmọ̀ aláṣẹ àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ OSBC ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àánú àti ìpamọ́ rẹ̀ látẹ̀sín bí a ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bẹ́ẹ̀ la mọ rírì ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ yìí tẹ̀ ń gbọ́ wa tẹ̀ ń wò wá tẹ̀tún ṣonígbàwó ètò kan tàbómi ìlọ́dọ̀ wa a wá ń fi àsìkò yìí ran yín létí pé ìgbìmọ̀ tí iléeṣẹ́ OSBC gbé kalẹ̀ fọdún kérésìmesì àtọdún tuntun ti ṣàgbékalẹ̀ onírúurú ètò fọdún kérésìmesì àtọdún tuntun bíi pàtàkì bíi jésù ọ̀rọ̀ ìyànjú ọdún kérésìmesì àfihàn bàbá kérésìmesì àpèjọ ọdún kérésìmesì àìsùn ọdún kérésìmesì àkànṣe ètò fáwọn èwe ìsìn ìdúpẹ́ ọdún àtàwọn ètò míì bẹ́ẹ̀ lówó tí kò gúnpá àwa ń rọ àwọn iléeṣẹ́ ìjọba lájọ ilé ẹ̀kọ́ ilé ìjọsìn àti olóríjorí láti wá ṣonígbàwọ́ àwọn ètò wa gbogbo lórí rédíò wa 104.5 FM ilé àwíyé òkè bálẹ̀ òṣogbo OSBC TV lórí Star Times 113 àti Free TV 502 tó fi mọ́ New Dawn TV channel 22 UHF ìbòkun gbogbo àwọn ètò wọ̀nyí lẹ́yìn máa gbọ́ tá ó sì máa rí wò lórí ìtàkùn ayélujára fẹ́kùnrẹ́rẹ́ àlàyé ẹ pè alága ìgbìmọ̀ ọdún kérésìmesì àti tọdún tuntun ti iléeṣẹ́ OSBC sórí nọ́mbà yìí 0803 395 9859 0803 395 9859 àkú ọdún àkú ìyèdún ojú wa yóò máa rọ́dún. ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbá òwò tágbà párojọ́ ọmọdé wá pa lọ́lọ́ ní òwò lọ́jọ́ sí àwọn àgbà ìwùwà ìbàjẹ́ òwò tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣì gbà fún wọn ní òwò. jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. ọ̀nà wo lobìnrin ń gbà tọ́jú ilé tọ́jú ọkọ pẹ̀lú okòwò àti iṣẹ́ tó yàn láàyò tí kan ò sì bàkan lára ètò obìnrin ìwòyí ni yóò ṣàlàyé ètò yìí ni yóò máa wá sójú ìwòran yín ní OSBC TV channel 32 UHF lórí ìtàkùn Star Times channel 113 lórí Free TV channel 502 ní gbogbo ọjọ́bọ̀ Thursday ní déédéé aago 7:30 sí 8 alẹ́ níbi tí àwọn obìnrin tó ti balẹ̀ tó ti lapa láwùjọ wa yóò ti máa sọ ìrírí wọn ẹ darapọ̀ mọ́ Ọládùnní Ọ̀dẹ́sànmí tí yóò máa gbàlejò àwọn obìnrin ìwòyí iwájú láàyè wa. Ya Rasule, Ya Habibe, Rahmatul lil Alamin. The
The Message, The Message. The program titled The Message will be coming on air every Friday afternoon between 1 p.m. and 1:30 p.m. The program is designed to explain doubts and nurturing convictions about Islam by addressing relevant topics affecting today's society. The lectures will offer our conscious minds ways to address our Mondays through Fridays, 3:30 to 4:30 p.m. in the newsroom. You can't afford to miss it. Good afternoon, viewers at home. You are welcome to today's edition of the program in the newsroom, where we used to discuss issues, salient issues that borders on the affairs of the country. Today again, we are here with the matters arising concerning the interest of the country. We are here today the cash withdrawal limit policy of the Central Bank of Nigeria, as Senate is set to debate the new policy. Then secondly, we are going to talk on the recent comment by the Minister of Communication and Digital Economy, Issa Fantami, in which he said that in which he was trying to explain the reason why Nigerian youths remain unemployed. So thirdly, we are going to look at the Nigerians in diaspora calling for the stoppage of 2023 polls. And my guests are with me here in the newsroom today to discuss these issues. Olushola Ajiboye, you are welcome in the program. Good afternoon, viewers, and it's my pleasure to be here again in the newsroom. Thank you very much. Sheyi Adeni is also here with me. Sheyi, you are welcome on board. Thank you so much, Jordan. Good afternoon, viewers at home. Yeah. All right. Now, let's start the program. Now, cash withdrawal limit. Senate set to debate new CBN policy. Shola, looking at this policy, cash withdrawal limit set by Central Bank of Nigeria. Why is it after the setting up of the policy that the Senate is now trying to debate it? Well, it's a question of harmonization of policy. When within the government, when you don't have an harmonized view or a focus that is collective, this is the result, of such things. When two arms or two people are working at cross purposes. So the CBN policy on cash withdrawal limit and all that, well, is according to the CBN, is meant to regulate the cash flow, the amount of money, the amount of cash in circulation, just to of course to address the lingering issues that we have been facing, the inflation, a lot of money outside the banking system, that miscreants and kidnappers and all those criminals are now exploiting. Well, you will know that all these issues have been trending, and maybe the central bank still feels that should be part of the measures to address the challenges. But then, no matter how good any policy decision is or intention, it has to enjoy the collective inputs and support of the various organs of government. You can imagine even this CBN policy when it first came out, the Minister of Finance and it's not national budget or national planning denied knowledge of the CBN redesignation, which shows a kind of a gap in the flow of government within government. When the Minister of Finance says he's not aware of moves by the CBN to redesign the currency. So, all these kind of pulls apart in terms of policy
formulation will not augur well. Now, the Senate, which ought to have been formed, have been issued in the first instance. Such measures, any major policy measure by government, maybe security, you want to appropriate money for security, you want to, something that has to do with the generality of Nigerians, should be thoroughly debated by by the two relevant arms of government. That is the executive, either the government through its agency, and the Senate. You sit down, look at the pros and cons, because the policy, when you make a policy that has a disconnect with the citizens, it will not succeed. It will bring more problems, and you can't initiate one problem. You can't initiate one solution to fight a problem and create another one or multiple ones. It will not go well. So maybe as time goes on, we'll be able to debate the pros and cons of the monetary policy. But I think it's not a good signal at all that the Senate is just coming out and reversing. Then we start having this kind of altercations and or oppositions within the government, and it's an indication that the government itself is divided. Yeah, all right. See, now cash withdrawal limit. Now Senate is now getting ready to debate the new policy after it has been unveiled by the CPN. What's your take on this? Thank you so much. I think first it shows that there's no coordination in the government, and each agency or each ministry or arms just continue to do what pleases them. Because you could remember before this the new notes, the design of the new notes, the CBN governor addressed the press and he said he has gotten approval from the president. So it shows that he only is telling us that it's only answerable to the president, forgetting that even as the president is still under authority, under directive of the whole country to be aware of any policy that they want to roll out to, either for the benefit of the general populace. So it's I want to see it as an arrangement between the civilian governor and the president, not minding the other, and as a matter of fact, telling us, giving us this policy. Now that the Senate is now asking that we need to debate this, because there are a lot of things to be considered. If you are to look at the limit, you want to ask how, as a business owner, how will you be able to cope, or how will you be able to survive the limit? Yes, there's need for us to tame this issue of kidnapping,